gbogbo ọmọ olú ẹ̀hún èlé àwà lè ìlú gboko lè abẹ́ ìgbẹ́sà lọ́dọ̀ kábíyèsí wa aláyélúwà ọba Súnkànmí Ọládẹ̀yìndé Ìtú kìnìún dáwọ́ ìjà tẹ̀lẹ̀ alákọ̀ọ́kọ́ ilé mo bá dé ẹlẹ́ẹ̀kejì ọ̀dọ̀ wọn lágbèwà lè ní àwọn ti bẹ̀rẹ̀ ayẹyẹ ti àjọyọ̀ oṣù mẹ́ta wọn náà ti gorí àléfà láti ọjọ́ kẹfà nínú oṣù kẹsàn-án ọdún làwà yìí èlé àwọn ẹgbẹ́ àwọn olè ṣeré gẹ̀lẹ̀dẹ́ àwọn ló wà lé ojú eré lè ní ọba wá di ọ̀túnla la máa fi ṣàṣekágbá gbogbo kí bá ṣe máa lọ gbogbo ẹ̀ la máa mú wá fún yín gbogbo ọmọ Àwórì àmì fàsìkò yìí ká fi mi dúpẹ́ lọ́wọ́ yín kẹ́ ṣe mí tẹ̀lé wa. ẹ̀yin ará mi ẹ ṣé.